Jésù sì lọ sí orí òkè Ólífì. Ó sì tún padà wá sí tẹ́ḿpìlì ní kùtùkùtù òwúrọ̀. Gbogbo ènìyàn sì wá sọ́dọ̀ rẹ̀. Ó sì jókòó, ó ń kọ́ wọn. Àwọn akọ̀wé àti àwọn Farisí sì mú obìnrin kan wá sọ́dọ̀ rẹ̀ tí a mú nínú panṣágà. Nígbà tí wọ́n sì mú un dúró láàrin, wọ́n wí fún un pé, Olùkọ́ni, a mú obìnrin yìí nínú panṣágà, nínú ṣíṣe pàápàá. Ǹjẹ́ nínú òfin, Mósè pàṣẹ fún wa láti sọ irú àwọn bẹ́ẹ̀ ní òkúta pa. Ṣùgbọ́n ìwọ ha ti wí. Èyí ni wọ́n wí, wọ́n ń dán wò kí wọ́n bá lè rí ohun láti fi sùn. Ṣùgbọ́n Jésù bẹ̀rẹ̀ sílẹ̀, ó sì ń fi ìka rẹ̀ kọ̀wé ní ilẹ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n bi léèrè síbẹ̀síbẹ̀, ó gbé ara rẹ̀ sókè, ó sì wí fún wọn pé, ẹni tí ó bá ṣe aláìlẹ́ṣẹ̀ nínú yín, jẹ́ kí ó kọ́ sọ òkúta lù ú. Ó sì tún bẹ̀rẹ̀ sílẹ̀, ó ń kọ̀wé ní ilẹ̀. Nígbà tí wọ́n gbọ́ èyí, wọ́n sì jáde lọ lọ́kọ̀ọ̀kan, bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn àgbà títí dé àwọn tí ó kẹ́yìn. A sì fi Jésù nìkan sílẹ̀ àti obìnrin náà láàrin níbi tí ó ti wà. Jésù sì gbé ara rẹ̀ sókè, ó sì wí fún un pé, obìnrin yìí, àwọn dà? Kò sí ẹnìkan tí ó dá ọ lẹ́bi. Ó wí pé, kò sí ẹnìkan, Olúwa. Jésù sì wí fún un pé, bẹ́ẹ̀ ni èmi náà kò dá ọ lẹ́bi. Máa lọ, láti ìgbà yìí lọ, má dẹ́ṣẹ̀ mọ́. Jésù sì tún sọ fún wọn pé, èmi ni ìmọ́lẹ̀ ayé. Ẹni tí ó bá tọ̀ mí lẹ́yìn kì yóò rìn nínú òkùnkùn, ṣùgbọ́n yóò ní ìmọ́lẹ̀ ìyè. Nítorí náà àwọn Farisí wí fún un pé, ìwọ ń jẹ́rìí ara rẹ, ẹ̀rí rẹ kì í ṣe òtítọ́. Jésù dáhùn, ó sì wí fún wọn pé, bí mo tilẹ̀ ń jẹ́rìí fún ara mi, òtítọ́ ni ẹ̀rí mi. Nítorí tí mo mọ ibi tí mo ti wá, mo sì mọ ibi tí mò ń lọ. Ṣùgbọ́n ẹ̀yin kò lè mọ ibi tí mo ti wá àti ibi tí mò ń lọ. Ẹ̀yin ń ṣe ìdájọ́ nípa ti ara, èmi kò ṣe ìdájọ́ ẹnikẹ́ni. Ṣùgbọ́n bí èmi bá sì ṣe ìdájọ́, òtítọ́ ni ìdájọ́ mi. Nítorí èmi nìkan kọ́, ṣùgbọ́n èmi àti Bàbá tí ó rán mi. Ẹ sì kọ pẹ̀lú nínú òfin yín pé òtítọ́ ni ẹ̀rí ènìyàn méjì. Èmi ni ẹni tí ń jẹ́rìí ara mi, àti Bàbá tí ó rán mi sì ń jẹ́rìí fún mi. Nítorí náà wọ́n wí fún un pé, níbo ni Bàbá rẹ wà? Jésù dáhùn pé, ẹ̀yin kò mọ̀ mí, bẹ́ẹ̀ ni ẹ kò mọ Bàbá mi. Ìbá ṣe pé ẹ̀yin mọ̀ mí, ẹ̀yin ìbá sì ti mọ Bàbá mi pẹ̀lú. Ọ̀rọ̀ wọ̀nyí ni Jésù sọ níbi ìṣúra, bí ó ti ń kọ́ni ní tẹ́ḿpìlì. Ẹnikẹ́ni kò sì mu, nítorí wákàtí rẹ̀ kò tíì dé. Nítorí náà ó tún wí fún wọn pé, èmi ń lọ, ẹ̀yin yóò sì wá mi, ẹ ó sì kú nínú ẹ̀ṣẹ̀ yín. Ibi tí èmi gbé ń lọ, ẹ̀yin kì yóò lè wá. Nítorí náà àwọn Júù wí pé, òun yóò ha pa ara rẹ̀ bí? Nítorí tí ó wí pé, ibi tí èmi gbé ń lọ, ẹ̀yin kì yóò lè wá. Ó sì wí fún wọn pé, ẹ̀yin ti ìsàlẹ̀ wá, èmi ti òkè wá. Ẹ̀yin jẹ́ ti ayé yìí, èmi kì í ṣe ti ayé yìí. Nítorí náà ni mo ṣe wí fún yín pé, ẹ ó kú nínú ẹ̀ṣẹ̀ yín. Nítorí bí kò ṣe pé ẹ bá gbàgbọ́ pé èmi ni, ẹ ó kú nínú ẹ̀ṣẹ̀ yín. Nítorí náà wọ́n wí fún un pé, ta ni ìwọ ń ṣe? Jésù sì wí fún wọn pé, àní èyí ni tí mo ti wí fún yín ní àtètèkọ́ṣe. Mo ní ohun púpọ̀ láti sọ àti láti ṣe ìdájọ́ nípa yín, ṣùgbọ́n olóòótọ́ ni ẹni tí ó rán mi. Ohun tí èmi sì ti gbọ́ láti ọ̀dọ̀ rẹ̀ wá, wọ̀nyí ni èmi ń sọ fún aráyé. Kò yé wọn pé tí Bàbá ni ó ń sọ fún wọn. Nítorí náà Jésù wí fún wọn pé, nígbà tí ẹ bá gbé Ọmọ Ènìyàn sókè, nígbà náà ni ẹ ó mọ̀ pé èmi ni, àti pé èmi kò dá ohunkóhun ṣe fún ara mi, ṣùgbọ́n bí Bàbá ti kọ́ mi, èmi ń sọ nǹkan wọ̀nyí. Ẹni tí ó rán mi sì ń bẹ pẹ̀lú mi, kò jọ̀wọ́ èmi nìkan sí, nítorí tí èmi ń ṣe ohun tí ó wù ú nígbà gbogbo. Bí ó ti ń sọ nǹkan wọ̀nyí, ọ̀pọ̀ ènìyàn gbà á gbọ́. Nítorí náà Jésù wí fún àwọn Júù tí ó gbà á gbọ́ pé, bí ẹ̀yin bá dúró nínú ọ̀rọ̀ mi, nígbà náà ni ẹ̀yin jẹ́ ọmọ ẹ̀yìn mi nítòótọ́. Ẹ ó sì mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Wọ́n dá lóhùn wípé, irú ọmọ Ábúráhámù ni àwa ń ṣe, àwa kò sì ṣe ẹrú fún ẹnikẹ́ni rí láé.
ìwọ á ṣe wípé ẹ ó di òmìnira. Jésù dá wọn lóhùn pé lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ẹnikẹ́ni tí ó bá ń dẹ́ṣẹ̀ òun ni ẹrú ẹ̀ṣẹ̀. Ẹrú kì í sì gbé ilé títí láé, ọmọ ní í gbé ilé títí láé. Nítorí náà bí ọmọ bá sọ yín di òmìnira, ẹ ó di òmìnira ní tòótọ́. Mo mọ̀ pé irú ọmọ Ábúráhámù ni ẹ̀yin ṣe, ṣùgbọ́n ẹ ń wá ọ̀nà àti pa mí, nítorí ọ̀rọ̀ mi kò rí ààyè ní inú yín. Ohun tí èmi ti rí lọ́dọ̀ bàbá ni mò ń sọ, ẹ̀yin pẹ̀lú sì ń ṣe èyí tí ẹ̀yin ti gbọ́ láti ọ̀dọ̀ bàbá yín. Wọ́n dáhùn wọ́n sì wí fún un pé Ábúráhámù ni bàbá wa. Jésù wí fún wọn pé ìbá ṣe pé ọmọ Ábúráhámù ni ẹ̀yin ń ṣe, ẹ̀yin ìbá ṣe iṣẹ́ Ábúráhámù. Ṣùgbọ́n nísinsìnyí ẹ̀yin ń wá ọ̀nà àti pa mí, ẹni tí ó sọ òtítọ́ fún yín, èyí tí mo ti gbọ́ lọ́dọ̀ Ọlọ́run. Ábúráhámù kò ṣe èyí. Ẹ̀yin ń ṣe iṣẹ́ bàbá yín. Nígbà náà ni wọ́n wí fún un pé a kò bí wa nínú panṣágà, a ní bàbá kan, èyí ni Ọlọ́run. Jésù wí fún wọn pé ìbá ṣe pé Ọlọ́run ni bàbá yín, ẹ̀yin ìbá fẹ́ràn mi, nítorí tí èmi ti ọ̀dọ̀ Ọlọ́run jáde mo sì wá, bẹ́ẹ̀ ni èmi kò sì wá fún ara mi, ṣùgbọ́n òun ni ó rán mi. Èé ti ṣe tí èdè mi kò fi yé yín, nítorí ẹ kò lè gbọ́ ọ̀rọ̀ mi ni. Tí èṣù bàbá yín ni ẹ̀yin ń ṣe, ìfẹ́kúfẹ̀ẹ́ bàbá yín ni ẹ sì fẹ́ ṣe. Apànìyàn ni òun ń ṣe láti àtètèkọ́ṣe, kò sì dúró ní òtítọ́, nítorí tí kò sí òtítọ́ nínú rẹ̀. Nígbà tí ó bá ń ṣèké, nínú ohun tirẹ̀ ni ó ń sọ, nítorí èké ni àti bàbá èké. Ṣùgbọ́n nítorí èmi sọ òtítọ́ fún yín, ẹ kò sì gbà mí gbọ́. Ta ni nínú yín tí ó ti dá mi ní ẹ̀bi ẹ̀ṣẹ̀? Bí mo bá ń sọ òtítọ́, èé ṣe tí ẹ̀yin kò fi gbà mí gbọ́? Ẹni tí ń ṣe ti Ọlọ́run a máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, nítorí èyí ni ẹ̀yin kò ṣe gbọ́, nítorí ẹ̀yin kì í ṣe ti Ọlọ́run. Àwọn Júù dáhùn wọ́n sì wí fún un pé àwa kò wí ní tòótọ́ pé ará Samaria ni ìwọ ń ṣe, àti pé ìwọ ní ẹ̀mí èṣù. Jésù dáhùn wípé èmi kò ní ẹ̀mí èṣù, ṣùgbọ́n èmi ń bọlá fún bàbá mi, ẹ̀yin kò sì bọlá fún mi. Èmi kò wá ògo ara mi, ẹnìkan ń bẹ tí ó ń wá, tí ó sì ń ṣe ìdájọ́. Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, bí ẹnìkan bá pa ọ̀rọ̀ mi mọ́, kì yóò rí ikú láéláé. Àwọn Júù wí fún un pé nígbà yìí ni àwa mọ̀ pé ìwọ ní ẹ̀mí èṣù. Ábúráhámù kú àti àwọn wòlíì, ìwọ sì wí pé bí ẹnìkan bá pa ọ̀rọ̀ mi mọ́, kì yóò tọ́ ikú wò láéláé. Ìwọ ha pọ̀ ju Ábúráhámù bàbá wa lọ, ẹni tí ó kú. Àwọn wòlíì sì kú, ta ni ìwọ ń fi ara rẹ pè? Jésù dáhùn wípé bí mo bá yin ara mi lógo, ògo mi kò jẹ́ nǹkan. Bàbá mi ni ẹni tí ń yìn mí lógo, ẹni tí ẹ̀yin wípé Ọlọ́run yín ní í ṣe. Ẹ kò sì mọ̀, ṣùgbọ́n èmi mọ̀. Bí mo bá sì wípé èmi kò mọ̀, èmi yóò di èké gẹ́gẹ́ bí ẹ̀yin, ṣùgbọ́n èmi mọ̀, mo sì pa ọ̀rọ̀ rẹ̀ mọ́. Ábúráhámù bàbá yín yọ̀ láti rí ọjọ́ mi, ó sì rí, ó sì yọ̀. Nítorí náà àwọn Júù wí fún un pé ọdún rẹ kò tí ì tó 50, ìwọ sì ti rí Ábúráhámù. Jésù sì wí fún wọn pé lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, kí Ábúráhámù tó wà, èmi ti wà. Nítorí náà wọ́n gbé òkúta láti sọ́ lù ú, ṣùgbọ́n Jésù fi ara rẹ̀ pamọ́, ó sì jáde kúrò ní tẹ́ḿpìlì.